àkọ́kọ́ àyíyá o. Ọmọlọ́lá ikọ̀ tí ìṣù kẹ̀hún lọ́dẹ̀ ìtọ́jú ìhàn ọmọ. Àbá táyé lolú. Àbá gold. Bákan arógùn nira láyé. Ṣé láyé rẹ̀ túbọ̀ sunwọ̀n yíyá sí? Mi kọ́ ọkàn gbéra lálẹ́ ká yájọ délé àbárẹ́ ò wọ́n ní rẹ́. Udo Èkìtì iná bí ọbí bàbára. Ọmọ Udo ọ̀gàngàn mójú o. Ọmọ amágbàdo èkúrú rẹ́ṣí. Òkò onímọ̀ lọ níṣe ìlà olójú lóṣò àgbàdo là o. Ọmọ alágbàdo àyà ìyá tán. Ọmọ alágbàdo ọ̀rárá. Ọmọ alágbàdo òróró. Àrèmọ̀nà gbé sínú àgbàdo. Kó yóò gbékègbé o ọmọ nínà ìránlúṣẹ́. Ọmọ olókè ọjà aṣọ tapogun. Ọmọ amábẹ́rẹ́ gúnyán. Èrúkọ́ gẹ̀lẹ́tẹ̀ kan mí yẹbi pòrọ̀ ọ̀nà òkè ọjà. Kó ògún bá mú ní òkè ọjà ìjẹ́ mákìlá kó ìdélera. Ọmọ onú yíyùn sódò oko. Ọmọ abánisùn kẹwàá rán ní. Ọmọ ajísùn ajíre ni. Ajíbíjọ́ kètè dára òbí ewì. Ọmọ aláhèdè àjígbá. Ọmọ eléyìí kúlé àdéwúre. Kàn ìyàwó àrìṣà òkè jẹ́mìlà kí mi àrí bí ìtolúlé. Kọ́ ọba dàbí ìtolúlé wáyọ̀ ládì ní tẹ́rẹ̀. Ọmọ aláogo àjílù gbìnrín. Gbìnrín eléṣọ̀ọ̀ṣì o. Ọmọ apàgòṣọ̀ṣẹ̀ ọmú màálù ṣọdún ìgbàgbọ́. Ọmọ amíkórè ìdíṣu ọbútú. Ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ mẹ́jọ. Ọmọ ògbé bíbélì lérí ọmọdé rọ̀nà òsì òwúrọ̀ o. Ọmọ akáṣọ sọ́run ní gbàgbọ́rẹ́ ni. Ọmọ olébàtàkè irọ́ kálọ̀ kábọ̀ lùgbìmọ̀ ọ̀rùn sí òwúrọ̀. Ọmọ olébàtàkè irọ́ kálọ̀ kábọ̀ lùgbìmọ̀ ọ̀rùn sí ní ọlẹ́gbàgbọ́. Ọmọ olúlé kékeré kan ipò wọṣọ oníṣọ́ọ̀ṣì. Káàgbà òjò múlé kété ìhàn ni ò àwúlò wọṣọ àsírá. Olúwaṣọlá Moses Ayọ̀ Ọ̀dẹ́jì. Adé orí ọmọ lọ́lá. Àbá táyé lolú. Àbá gold. Ṣe ló àtẹlẹ̀ ẹ pẹ́ o. Ẹ kàn sí kóòtù pẹ́ láyé tó wẹ̀bẹ̀ á máa ìsàn ló gbà o. London lọ ti pa ó yálé. Ṣé lọ ìyá lọ ire kọ ìyàbọ̀ ire. Oore ọ̀fẹ́ Ọlọ́run kan wà pẹ̀lú rẹ. Ẹ̀mẹ̀ àgbọ̀ ọ̀rẹ́ o. Ojú rere Ọlọ́run lọ ìyarí. Lọ́nà rẹ̀ kété. Ọ́ ayé mẹ́ aká o torí ọkàn ìkájí o ṣe o. Ọ̀yà rẹ̀ kò tí í ṣe òdì kó o ṣe á lọ. Wẹ́ àtà ọ̀nà. Èó kan àrí ọ̀sá. Wọ́n ti nírí o ẹ̀dẹ̀ nímọ́. Ẹ̀mẹ̀ àjúpìrẹ̀ o Olúwaṣọlá o. Dídùn dídùn lulẹ̀ olóyin láyé. Nkòrò mẹ́